chalet. Ain't gonna lie. Ha! Mon paso, funra pasa jana, jo funra jaji. Bobby lo ba funra ilole ni o ma kẹru re lo. Eja mo pe be aye ba ti mo ba ti zefo ba ge ba ge ti si. La se so ko re. Ibi a ke gba aye ba mo ba ti ndurun kan na la se fokun si o. Agbaro ojo Olorun o ni lewo o ni le gan ni o ni gba fun. Ngbogbo le kile te ti mo le se be ti fi ni Austin ni Texas lori de America se funra sa. Ngbogbo bi te ti wo wa le ka le se wa npinle osun lo le de Nigeria lo sogbo mo ni se nfura sa awa mo nke to eje ma funra eke ndagba ogbon nu re nle kan si ile ayo ori bi ti gba kan mo awon eyan be ni yi pada ayo yi pada a je pe gbogbo ogbon alumo koro yin gba mi e wa wa nbi kan lẹ́nì kan ní ẹ wá ṣe transfer fóònù kó fi lè rí kí ni nọ́mbà tẹ́ ń lò fún àkáǹtì ẹ̀jẹ̀ sọ́ra yín wọ́n ní kò sẹ́ni tẹ́yìn ò lè gbẹ́rọ ọba ní sọ̀rọ̀ yín ẹ̀fúnra wọ́n ní kò sẹ́ni tẹ́yìn lè sọ̀rọ̀ yín ẹ̀fúnra ń gbogbo lẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá wà ẹ̀jẹ̀ àmọ́ àfúnra ọlọ́run ọba mi ò kẹ́ bá wa dáṣẹ́ ní ìhun mọ́ ẹ̀bùn gbọ́dọ̀ ń wọ́n o ìbà àtiwọ́ ọjọ́ ìbà àtilẹ̀ oòrùn ìbálu bẹ̀m̀bẹ̀ méjì tí ń bẹ nínú ofẹ̀ tí wọ́n kọ ojú sókè tẹ́nítẹ́ní ìbà tẹ́lẹsẹ̀ tó dẹsẹ̀ délẹ̀ tí ò somi ọlọ́run ọba mi ò kè bá yín o adúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yìn náà láà máa ṣe bà mórìbá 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 bàbá tó bí mi lọ́mọ àdáṣe ní ìhun mọ́ báyìí bò gbọ́dọ̀ hun mọ́ lórí ètò ẹ̀fúnra náà lẹ́wà. Ẹ wo agbẹ́ nkankan yẹ̀ wò lọ́sẹ̀ tó kọjá àwọn èèyàn ń pè gbogbo ohun tá à ń wá sójú wòran yín àwọn èèyàn pè pé a mọ̀ ń dúpẹ́ àmọ́ bẹ́ẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ ẹja dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá rẹ̀ kàǹkan lè ṣe é bẹ́ẹ̀ tv. Kí ló ń tá àjọ gbéyẹ̀wò alàgbà Peter ni wọ́n tútọ̀ mí wá mo níṣẹ́ tẹ ẹbẹ̀ mí mo sọ fáwọn èèyàn àwọn èèyàn wa ti ń gbọ́ wa lórílẹ̀‐èdè amẹ́ríkà àwọn ti ń gbọ́ wa ní chicago àwọn ti ń gbọ́ wa ní canada àwọn ti wọ́n ń wò wá lórílẹ̀‐èdè nàìjíríà ń lo àbújá àwọn èèyàn wa pínlẹ̀ ọ̀sun àwọn èèyàn wa pínlẹ̀ ọ̀yọ́ pínlẹ̀ ogun ní cairo egypt mo ní wọ́n ó tún bọ̀ wọ́n ó pùn yín lómi ọgbọ́n pùn mù ẹ̀yin ẹ̀kan máa sọ èmi ò máa sọ fún wọn òun ibi tán bá sì jẹ́ adúpẹ́ o gbogbo àwọn tí wọ́n ń fọ̀rọ̀ lọ̀ wá lórí ètò yìí kò sẹ́ni tó ti fọ̀rọ̀ lọ̀ wá tó kábàámọ̀ rí i àwa kọ́ la sì gbọ́n ọgbọ́n ọlọ́gbọ́n ní ìyá àpàgbà ń wèrè ọgbọ́n àwọn èèyàn tí wọ́n ń kọ́ wa nímọ̀ tí wọ́n fún wa lóye lórí ètò yìí náà là ń lò ẹ mọ̀ jẹ́ tàn yín ń dá àjọ gbéyẹ̀wò fún tòní ni pé ẹ jẹ́ kí n lè pẹ́ láyé ni o alàgbà peter pétérù ní bá mi sọ̀rọ̀ wọ́n ní olú àyàn mo ní mò ń gbọ́ bàbá ẹ̀ fúnra mo lèmi náà ni ọlá olú ọmọ adúrójà mo lèmi náà ni ẹ sọ̀rọ̀ bàbá wọ́n ní ẹ dákun wọ́n ní àwọn rí pé mi ò ṣàṣe tì rí pẹ̀lú àwọn tí wọ́n máa ń fọ̀rọ̀ lọ̀ mí lágbègbè wọn mo ní lẹ́dùá ní jẹ́ bẹ́ẹ̀ nígbà tí lẹ́dùá wà lẹ́yìn wa ní ṣàṣe tì àfọ̀gbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kì í já pàgbà ń wèrè bàbá ẹ sọ̀rọ̀ ẹ já jọ fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n wọ́n ní ohun táwọn fẹ́ bá mi sọ ẹ̀ káwọn ó lè pẹ́ láyé ni mo ṣe pàkórí ẹ fúnra tòní ni pé kí n lè pẹ́ láyé mo ní sẹ́ẹ̀ tí ì sùn ẹ lóorun kẹ̀pẹ́rù àkókò ìkọ́kọ́ ẹ fẹ́ gbẹ́tù ẹ fúnra kí n lè pẹ́ láyé mo pè é gbogbo wa náà là á sì pẹ́ láyé àní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ àní ràjò àìdé gbogbo bá a ti ń lọ bá a ti ń bọ̀ àní faragún àní farapa kì í má tàn yín
alagba Peter Peteru lo ba mi soro pola olu o ma droja ki le pe laye ni mo ni baba o e ti fe foro lo mi mo ti be gege ati takanda lowe e so te ni so gbogbo wa na la ngbadura ka mo gbojo olojo lo ka pe laye nigba ta na agba pito o lanu ti won o soro to rin awo ko si won lenu ti won o tu pere pere oro won ni mo je mo pe bi mo ti wa won yi awon ni yawo kan ngba ta won ti wa ni olokun mo strong abi bo ko le yin tin pe ngba ta won o ti je eyan laye won ni se pane Peter la won ko ta won si mo ta won se won ni se yi ngba ta won fe yawo iyawo awon ti bi mo meji ngba na lohun won la won mo ni resi kan wa ti won ma kiri wa ba won ba je rice lori won la aro bo ba ti dosan nu aluku moto ta won pane pit la won o lo sa pa mo si e mo pe pane pit ta ni won won lo mo resi o wa bere oga na ogo oga pane pit ta la bere ti won ra resi lowo wa la aro awon ti lo fara pa mo ngba ti gbogbo nkan o dogba ba won eya mo pe ki mo tan yin won ni ba won ti ba wahala yi ni nkan bi odun bi mewa o koja gan o le e won lo lo po odun kan la bi won ti so o won ni nkan o rogbo fa won omo won akoko ngba ta won wi o ti jo mo odun mefa ikeji si jo mo odun merin won ni sadede ni yawo awon pe won jo kan pe won o le baya yi mo pe Peter eti re melo Peter Peteru ni won pe o abi emi ti ri bi ti iyawo ti da lara mi o mo lo bi ti iyawo ti da lara mi ki mo tan yin alagba Peter be iyawo titi iyawo yi o gbo gbogbo ara ile be iyawo titi iyawo o mo gbo e je mo pe akisa to ba ti dagbere aitan igba abere o ni daduro won be iyawo titi ko mo gbo oni dandan la oun ti ri bi kan ti o ti da lara oun o le ma ba iya yi lo ogun ka jeun la haro ka mo ri to san je ko da le ka to je mi won o wa nkan le yi oloyibo n pe o lohun o se yun mo awon eyan tan jore Peter Peteru ti won jo wa nu ogba e mo pe mechanic o wa nu ogba ri wa yi o wa nu ogba organize o wa won ju àwọn náà dẹgbẹ tí wọn ṣe wọn bá Peter bẹ ìyàwó rẹ títí ẹ mọ jẹ ń tàn yín ìyàwó Peter ò gbọ́ àgbà tó tó lọ o lílọ tí ọ̀nà ilé ìyá rẹ ló kó lọ ló wà lọ sí ìyá ń dá gbé ń bẹ ńgbà tó lọ tán alàgbà Peter ní ṣe ló dàbí ẹni pé kílẹ̀ ṣúkó mọ̀ mọ́mọ́ ṣe ló dàbí ẹni pé kílẹ̀ lanu kó gbé gbogbo ayé mi fóun se ló mọ̀ dàbí tí lòun wọ̀rún yànnàyànnà bí ẹni pé kọ́run ó ya lulẹ̀ kí gbogbo ayé ó sì máa lọ ẹ mọ̀ pé kí ṣòro bá dé bẹ́ẹ̀ dá yóò máa ṣe bẹ́ẹ̀ kò sì ní rí bẹ́ẹ̀ wọ́n láwọn ò mọ̀ pé èèyàn ń dijú tí ìrorò ń sùn fódìdí oṣù kan ó lé gbáko wọ́n ló wá kà wọ́n àtòrí àwọn ìyàwó ti kọ́ mọ lọ o ọmọ àwọn kan wà lọ́dún mẹ́rin ńgbà náà lọ́rin kan wà lọ́dún mẹ́fà ọdún méjì làwọn ọmọ yìí gbà lọ́wọ́ ara wọn bí wọ́n ti sọ fún mi nù ẹ̀yin kọ́ èmo oníṣẹ́ ẹ̀ tí ì sùn ẹ lórun kẹ̀pẹ́rù àkókò ikọ́ alàgbà Peter ó lọ lé àna rẹ̀ ó bá àwọn àna ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ lẹ́nu ọmọ wọn ni wọ́n tún ń gbọ́ lẹ́nu àwọn ìyá àti bàbá pé báwọn ti wà yìí ìṣẹ́ ti mu àwọn lómi ọmọ àwọn tún fi ọ tó fẹ́ sàwọn dìṣẹ́ dìran ni ọ̀rọ̀ burúkú lálàgbà Peter ń gbọ́ ńgbà tó yá ló gbélé rẹ̀ ẹ̀yin kọ́ èké mọ́tàn yìí alàgbà Peter lòún múra síṣẹ́ ṣé bàbá rẹ̀ ni gbẹ́kẹ̀lé a máa tẹra mọ́ṣẹ́ ni wọ́n ní sẹ́ panel làwọn ń ṣe ńgbà táwọn tó pàdé ọmọbìnrin kan àwọn ọmọ ìyá àti bàbá rẹ̀ nínú ìṣẹ́ táwọn wà làwọn mọ̀ fi kérù dáná lọ wọ́n fáwọn ọlọ́mọ ẹ̀ fún àwọn ọlọ́mọ ṣe ló dàbí pé kì í ṣiṣẹ́ panel làwọn ti ń ṣe tipẹ́tipẹ́ ṣe ló dàbí ìgbà tẹ́nìkan tilẹ̀kùn
to lo teni kan wa pada fi kokoro kan si o wa di wi pe se lo da be pa won le won nikan la won mo moto panepit n gbogbo agbegbe ibi ti won wa opo gba mi bi se ba pa won tun ma wora won pe sa won wese ni eyin ko ki lo to wa sele talagba peter peteru to fi n pariwo tantan wi pe ki mo mo gbojo olojo ati mi ateyin ani gbojo olojo re ku kale Ọlọrun mi mo ti wa ba mi se temi o Ọlọrun lura pada ti wa ba mi se temi o Ọlọrun mi mo ti wa ba mi se temi o Ọlọrun olubukun ti buku mi dobu koshan Akori itale eto ni ni mo pe ni pe ki mo mo gbojo olojo lo ki mo mo kanjuku emi ateyin ani gbojo olojo lo asi ni kanjuku e ma je eto yin ara gba peter peteru ni pariwo be ngba ti won fe yawo titun tona se be to la ti nkan dan maran fun won ti awon ti won tin gbegbe si aye ilera tele alagba peter to wa gbegbe si aye erorun alagba peter peteru ti tin toro tele o mo ndeni tin fun ni alagba peter peteru to so sobu pane peter di le orun to je pe bi won ba bere oga pane won ni o ti sun o wa deni tin lo mo se bi mejo mewa ti won ja moto jo e da ko e ba na mu moto yi o ile ku moto yi ni ke ba wa to eh apa bi kan ni moto yi ti se e da ko e ba fi na ba ne jo to da ni tin do soju kan ran mo ni kambadi ti ran mo ni gbogbo nkan ti won lo e ma je tan yin igbesi aye wa di rorun fa la gba peter peteru se agbagbe pe ki yawo akoko to lo alagba peter a ma je gbete a ma ra re si lodo awon mo tin kiri re si wonu ogba won ti o lo sapamo sinu moto ti won ni ko ba won na ti won o si wa gbe opo ogba mi gege ba lagba peter peteru ti so o lo mo ni re si mi yo para para ko ni run yo kepe bonu o si ti ru eni tin jade si lu omu re si be igba mi yo ra su atewa lodo awon to kiri wa won ni bawo ni so atewa ba de awon o to be ka won o jan elomi ngba to ba ka won mori ijoko yo ma ko o pa won ngba e ni pe so ngba won epo so ngba won iyo so ngba won o tun se won o si to be e mo pe jo to ni gbese to ba ti gbe to je lowo eru ko ki wo bo ko ko san wo re ni alagba peter won la wo mo pe asegbe si aye awon tun le pada wa yi si daada láwọn táwọn ti rora àwọn pé páwọn ò lè jẹ èèyàn mọ láyé láwọn táwọn ti sírò ayé àwọn táwọn ti gbé tìsíbì kan
e ma je tan yin alagba peter wa ni awon mode ni to je pe bon ba bomi sanwo kale won tu bomi mimu iyawo awon ta won fe ninu eran bayi la won ti mu eran ninu awo won la won to je pe bi bata won o ba ja ko je tan ki won tun fi mi ma le awon ira mi awon wa de to to ko ba tabi adota sori ikonu yara tawon oru ele ta mo na wo si nbe en wo pe bile aye ti bi ade lo to won la won to je pe ba won eyan ba so pa won nlo ode awon nla so emurode awon wa de ta won la so jo sori ikon ye o to je pe awon fe lo bi se gan won ma ewo la won koko na wo gan nbe gan ke ma tan yin awon wa de eni tin fun yawo pe ah irun ori re mo ti si tu lo tu ko tu se mi ngba ta la gba peter peteru n salaye oro mo ni bo gan la nlo baba won ni ngba ta won fe yawo awon yin ngba ta ye derun fa won iyawo awon o ba won gbe jodun meta ta won fi kole ara won ta won si di moto sese rin iyawo ta won fe yin na fi nu so yin o fe yin gbo mo pon omo meji ni tin bi to ye pe Olorun ba abi oke si ba wo won ni sugbon bi ta won nlo re ta won fi won wo pe awon o mo gbodo kan duku pelu ba won se jo poto ri poto oya ka won o to keru awon daafin pelu ba won se gberu aye kari ta won ore eyan so won to je pe ledu alo so kun won kabire pe awon o mo tu gbodo kan duku pelu bi nkan se ndan fa won yi mo ni kilo n to fa so leyin atende ejo nja ni won ni rara won ni yawo awon to lo njo ni sadede lo tari omo meji sodo awon pe e lo ki baba yin o won awon si so fun yawo tin ba won gbe to ti bimo meji ndi e pe omo meji ta won so pa won bi o yawo ta won koko fe ni ka won mo iwa ba won sere o won ni weekend njo on lopin ose won la won raso awon ra bata fa won mo yin awon dana fun won je won mu ngba to si dijo aje monday laaro la won ni ka won gba ile iwe lo ta won si gba bi ise ta won lo ngba ta won mo ti gba ile iwe lo omo iyawo lo ti e awon omo iya le pada sodo iya won awon gba bi ise awon lo awon si fun won lowo pe be ba dodo iya yin e ma fi ile ijeun won lo se kini ose keji ose keta ose san lo bi mewa ta won mo ti won ti won lo sadede njo kan ni iya won fi leta ran awon omo yin sa won pe e ma je ki yawo baba yin o mo o ngba ta won o gba leta yi ta won o ka won mu leta won wa mo ka lo to won to wa nu leta ri o oko mi o won pelu ayo atalafia le mi se kowe yi si o gege bi mi na ti wa loni mu mo pa lafia lo wa leta yi o si bo mo ti si asise lopolopo o won ti mo mo ni pe bẹ́ẹ̀yìn ò bá ṣubú kì í mẹ́rù dí o àti pé àbùjọ ò sí lọ́rùn ọ̀pẹ o ọ̀nà tá a bá gòkè náà là á bá sọ ọkọ mi ọ̀wọ́n mo ti rí mọ̀ pa ṣiṣẹ́ gbáàlì láti fi ọ́lẹ̀ nínú ayé rẹ o mo sì ń wọ nínú ayé mi padà dákun forí àìṣe dédé mi jì mí kó o sì jẹ́ ká jọ padà ṣẹ́ṣẹ́ àárọ̀ wa mo mọ̀ pé o ti níyàwó o mo ní kó o fi mí ṣe ìyálé ṣùgbọ́n fi mí hábì kan nínú ilé tuntun tó ṣẹ̀ṣẹ̀ pọ̀ ẹni pé mo ti mọ lẹ́tà ń sórí bíi bó o bẹ́ẹ̀ bá bi tó sìn ọ́ládó adélòkun léèrè yóò ṣàlàyé fún yín gbọ́dọ̀ mọ́ sórí lẹ́tà àfẹ́ ni kí wọ́n tàn yín alàgbà peter pétérù wọ́n láwọn ka lẹ́tà làwọn mẹ́fìn àwọn ka pamọ́ àwọn jẹ́ kí ìyàwó àwọn táwọn ń bá gbé lórí o torí bó bá rí o ti dáradá wọn tán àdéhùn sì ń bẹ láàrin àwọn àti ẹ pé ìyáálé rẹ tó lọ yìí kò ní padà o pé yẹ bá ti fò lé àwọn báyìí igbódígbó là ń gùn rẹ kì í padà wọlé mọ kí n má tàn yín alàgbà peter pétérù wọn níyàwó ìtúkọ lẹtà àwọn ò mọ bó ṣe mọ ẹrọ ìbánisọrọ àwọn o táwọn ń lò láì táwọn ń lò bóyá àwọn ọmọ rẹ ló fún o bóyá ó ṣe wádìí débì kan ni o láìpẹ́ yìí ló pe àwọn solóńsolóńgbò gbogbo ilé aládùúrà tóun lọ
won la fi gba ton ba to pada sile oko o ma aro won ni lati bi odun metala ta tin yes ko le yin oloyibo npe to ti lo o lohun ti na gbara na goro mu ugbo pa won ugbo po mo awon ti so pe omo meji to biun na to won bo ma toju re ko ma wa ma fun won lo won na ni won ni ko won o to nisimi agba to n ba to pada sile oko o egbo n da lagba peter peteru ba mi so re o ti mo fi foro aye won funra mu mo pe yin lo ma funra mo si fe je gbogbo wo fi funra egbo eyi fe kokun le oko yin eni o ti won se fun yin be pe ogun ise ni e je fori ti obirin mi gan igbera re si bo okunrin to ba je inu tin se won n se nko ti o si je pa eyin le fe won gege bi aya se wa ni kan ma lo ni opo gba mi wa o ebute ten ga ru ko de laye ti o fi de bi ise rere re yo gba be koja o ko se fo e je mo ko mi te eyin o ba mu laye ki san koja re oke te eyin o si gun ti o fi de eyan nga yo pada gun eyin le funra ibo le yin wa te tin gbo mi te tin wo ran wa le se ben tv won ni ki so fun yin ke fori ti elomi aila fori ti re ni yo le duro dasi ku gba ti ri o de mi to wa won ni ki so fun yin pe ke fori ti mi te wa eyi je ta lagba peter pete ru mo reti atejise yin o ke gba won yanju won ni ka won o le pe laye ka won mo gbojo olojo lo awon o fe gba iyale to ti lo si ti bi won meji won lo si nbebe yi egbo se ka lagba peter o gba yawo re para ni abi ko fara mo yawo titun to sese fe to je pasiwo gba ti to nde ni nkan tura fun mo reti atejise yin o pe tan ale ijo aje ke fi ranse sori ero bani soro ile ise wa te nwo lori ero mu maworan yi n la nfani lati ka o pe tan ale ijo aje mo reti atejise yin nitori pe ngba ta ba se tun tele lobi o se ngba won ka jo ka pe wole e wo ba ba gbo woran gege bi a fowo re ti sibi kan ni bi nba lo lorogun lo gbara ta iran gbese to di lara lo gbese to di lo gbo leke leke gbera pa o di lo ke fun ola ogu alun ko ti ni aduja baba tun bi lo ma jesu si ri oni lo bi wwip worldwide inspiration presence abo lo ti tun bi lo bi baba ma sa wona pa fika ba be fun lo ni paso fun pa sa jada ajo fun ra jaji e je mo pe bo ni lo ba fun lo ni o kun gbogbo le ti le te ba wa e ma fun ra Jehovah ti ba mi se o ni ka aye fele oja e mo e doctor group on the beat all right now Jehovah ti ba mi se de mi o I am a winner o ti fun mi lara so loju elego e mo be ni get answer mi o I go dey jubilate he done better my life o I go dey celebrate Jehovah ti ba mi se de mi o I am a winner o ti fun mi lara so Do you want me to be your?